ìgbà kan ló wù mí lọ ṣògo wọn ní India. Even though I wan go, yeah, even though I wan fly, where I wan see money buku better fly. Ayé yìí le gan, this life is too tough. Mo kiri ata títí mo tún kiri pop off. Gbogbo kan láyé la mọ̀ pé money is involved. Ọ̀rẹ́ mi gbà wo yé ó gbọ́mọ mẹ́ta. Ó tún lọ ra mọ́tò táyé mọ̀ sí Toyota. Nígbà tó máa ta ó tà ní tata kúta. Ó wá lọ sunkún lábẹ́ bíríjì Ọjọ́ta. Ó wá wò títí iye owó bí ọ̀gọ̀rọ̀. Kò tún lè sọ̀rọ̀ lọ sunkún nínú kọ̀rọ̀. Àwọn èèyàn ṣiṣẹ́ lọ́sàn pẹ̀lú òru. Òjò pa òrùn pa òun sùn ó lọ́rùn. Kò ṣe everybody pàdí mi mà ló lè yìnbọn. As e dey PPP, as e dey hot, as we dey pray for the money make e dey come. Kasha ti ma ro dáadáa. Kasha ti ma wo, kasha ti ma ro.